orúkọ mi ní Ṣèyí Kẹ́hìndé, publisher City People. Mo fẹ́ kẹ́ máa wo Bisi Ologe Show, ètò tó dáa ni, ètò tẹ́ máa gbádùn ni. Kábíyèsí tún ká mọ́tò ọba wa ní. Owó ọ̀kàbọ̀lára ó ṣètò fún mi nílẹ̀ kan. Ó ṣètò fún mi nílẹ̀ kan. Lọ́ra rẹ̀ lọ́wọ́ ẹ̀ kábíyèsí. Èèyàn mélòó lẹ́ẹ̀fẹ́ kọ́ máa fún nílẹ̀ yìí. Èmi kan ti dòbí lè láre po. Olúdọ̀dọ̀ àkọ́kọ́ ọdún Mọ́lá Amẹ́ríkà, owó ọ̀kọ̀mọ̀lára pẹ̀. Bàbá Adébá bẹ́bí ní òjò, ẹrù tó dówó ẹ̀ lọ, ẹjẹ́ kọrin ẹ̀. Ọba wa náà ni, ọba wa náà ni, Ìdòwú ti dé, olómi tútù, ọba wa náà ni. Ọba wa náà ni, ọba wa náà ni, Ìdòwú ti dé, olómi tútù, ọba wa náà ni. Kábíyèsí elect ní gbogbo bá agádà ní lóko. Gbogbo àtọ́ni Maryland lọ́wọ́ ẹ lọ́wọ́ àwọn ọba tí a. Gbogbo òkè àlọ́ lọ́wọ́ ẹ lọ́wọ́ àwọn ọba wa. Kábíyèsí wọ́n ti mú ẹgbà mi kọ́. Ó yàtọ̀ lẹ́ni tó ṣe bí ọba lórí ayé ẹ̀rọ. Bàbá Ọlábílé kan. Owó kò mọ̀ rárá nílùú lọ́dọ̀ òyà. Èmi lọ fi sórí rẹ̀ ọba òkò. Owó bàbá Ọlábílé kan. Owó bàbá Bọ́lájí. Bàbá Débìlé, bàbá lọ́jọ́ bí, bàbá àdúgbò wálé, bàbá aládé tó tún bọ̀ mí. Bàbá Déyìnbí ká bàbá Débọ́lá, Olúwa ṣì ń dára sí mi. Bàbá Olúwa ṣe ń fún mi, bàbá Mẹ́sì, bàbá Jàlí. Ó dọ̀bá Ìṣọ̀lá, ọba arúgbó, Adínókùnrin. Kí ni mo fi sọ mi? Ọba òkú, nítorí pé ìbàdàn bẹ́ẹ̀ mi ìrọ̀lẹ́, ọlọ́kọ̀ọ́lọ́kọ̀. Ẹgbẹ́ kó mọ̀ báyọ̀ balẹ̀ ní ìwáyọ̀ ọkọ̀. Àtìgbà yìí ni mo ti ń rọ́gọ̀ rẹ̀ nínú ayé mi. Wájú Máyọ̀ Mara bàbá kọ́ ọba òkú. Bàbá Ọlámilékan, owó bàbá Bọ́lájí. Happy birthday to you. Bàbá Lékan, owó bàbá Bọ́lájí. Lọ́kọ́sọ̀, ọmọ ọ̀lẹ́ jẹ́ ọmọ ọba ẹ̀, ọmọ àbí inú ọmọ. Ọlámilékan, ọmọ ọ̀lẹ́ jẹ́ ọmọ ọba ẹ̀, ọmọ àbí inú ọmọ. Ọlámilékan, ọmọ ọba ẹ̀.
olómi tútù màmá rẹ̀ ó dábì olómi tútù màmá rẹ̀ ó. ọmọ ẹlẹ́ ó ṣẹ̀ṣẹ̀ fún mi nílẹ̀ kan o arẹ́gbó ilé olókè ni wọ́n máa bọ̀ fún ẹ̀sẹ̀. Kábíyèsí ó fún mi nílẹ̀ ó tún fún ọgbọ́n ẹ̀sìn mi nílẹ̀ bí oṣooṣù rẹ̀ ni kò máa ṣe lọ. 60 by 120. Ìnira fi sí wọn lò ní ọba olómi tútù mi. Kí ni mo fi sún mi ìlú? Nítorí ìgbà bàbá mi ìlú àdá, wọn ló kọ́ lọ́gbà, ọjọ́ mo mọ̀ báyọ̀ wẹ̀lẹ̀, báyọ̀ ọkọ. Àtìgbà yìí ni mo ti rí ọ̀tọ̀. Inú ayé ìlú, àjọ báyọ̀ máa rọ́gbọ̀gbọ̀ fún ọ. Yétúndé France, èyí tí màmá Yétúndé à. Yétúndé tí mo máa rò jẹ́ Yétúndé mi France lọ, Yétúndé. Alálàdé gbajúmọ̀, ó yà sọ pé àtọ́rí ṣe orí mi ò gbọdọ̀ burú. Àtọ́rí ṣe orí mi ò gbọdọ̀ burú. Àwọn ọmọ wọn ṣe ń tọ́ ara ayé. Àwọn olùgbìdè tẹ̀lípa aládìgbò ó bọ̀bà gẹ́. Ṣé tún fẹ́ tọrùn sùn? Ó ṣe tiẹ̀ lọ́tọ̀. Olùgbìdè nígbà kan ìgbà kan. Nígbà kan yìí. Tẹ́lẹ̀ ò tí ì tẹ́lẹ̀ ọ̀la. Ó sẹ́ni tó mọ̀. Ọmọ mi ṣùgbọ́n lásìkò lásìkò. Báwo mi? Yánà máa jẹ́ ní ọmọ ọlọ́run. Ẹni tó borí ẹni bí ò bọ́ sẹ̀ sọ. Wọ́n jẹ́ ó sọ̀rọ̀ ó máa bá a bọ̀. Ẹni tó gbóògùn ti yẹ o, ẹ sọ̀rọ̀ fún mi. Bọ́sẹ̀ o, bọ́sẹ̀. Bọ́sẹ̀ bóyá ọṣẹ́ ọlọ́run, ó fojú mi jẹ́. Ẹni ó pọ̀, ó fẹ́ rí ẹsẹ̀ tà lẹ́kùn. Ìgbàkan lè rí sùnú mọ́tò. Òṣèlú ìyá rí jẹ́. Ayabalẹ̀. Lọ́lá owó.
àríwá o àwọn lọ́lọ́wọ́ kárẹ̀ òṣèlú. Olúmídé yóò lókèrè wọ́n ṣòrí lè gbé léègbé àbórí. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.